Aláàfin Ọyọ l'Ọlọ́rin jóní ọba wọn wá fi oríṣiríṣi nǹkan hàn so eléyìí tó jókòó yìí láti ìlú yìí ti wá eléyìí tó jókòó yìí láti báwa ti ṣe ń lè ní ní tribalism tá à ń ṣe ń lè yìí o àmọ́ ńgbà tó sì gbá Aláàfin Ọyọ náà rí rẹ̀ pé ẹni tí èsì tí èkérun ńgbà tí ó bẹ̀rẹ̀ ó ní sọ̀lú alánàbí ọmọ ìpínlẹ̀ àlùbáríkà ló ń wáyà yìí àsàlátù lè bẹ̀rẹ̀ àbí ó ti yé nìsí ńgbà tí ó sì dìde ó lè tẹríba ó sì lọ àmọ́ ńgbà tó dọ́fà yìí náà mọ̀ bó ṣe ijó lọ́kàn bẹ̀rẹ̀ tí ń jó ń bẹ̀ òjò lé ọba ọmọ ìpínlẹ̀ àfọ alimi is different ńgbà tó tún dé ọ̀fà kẹ́límẹ̀ká ọ̀rọ̀ kan tí ọba sọ fún ọba ọ̀fọ̀ ní ń pa ẹ̀rọ lè gbọ́ ó ní wọ́n pé ọ̀fọ̀ ò ṣe pálí àfọ alimi ó ní ṣe tribalism tá a ti ń sọ̀rọ̀ ìyàwó yìí kò ní nǹkan ṣe ń bá fi ṣe yọ àmì náà àdóbà ẹ̀rọ ẹ̀zú àti Nasiru àwa sọ pé bẹ́ẹ̀ kọ́ àwọn kọ́lá àkọ́kọ́ ọba tí wọ́n kọ́ yọ Sanusi bàbá Sanusi Lamido Sanusi wọ́n yọ ìyá rẹ̀ àti bàbá rẹ̀ nínú Kánò náà wọ́n ti bí wọn òṣèlú ló yọ àwọn eléyìí òṣèlú ló mú wọn òṣèlú ló mú wọn padà sẹ́ẹ̀rí ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa ẹ̀yin ní ń bá sọ̀rọ̀ kìí sàwọn ẹlẹgbẹ́ wa àtàwọn aṣíwájú wa ẹlẹ́kọ̀ọ́ àwọn mà ń tí ń wí yìí náà ń bẹ lọ́dọ̀ wọn àwọn tó ṣẹ̀ wá kalẹ̀ wọ́n practice kìíní yìí láti láéláé ẹjọ́ mú ọ̀rọ̀ kan wá Sheikh Othman bí fọ́ọ́dún yìí ń tí ń fẹ́yàwó ti pẹ́ ń sì ní àwọn ọmọ sẹ́ẹ̀rí bí ayé ti rí jọ̀hún yankin Zamfara ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wà àwọn Zamfara bí ìgbà tí èèyàn kú lọ́dọ̀ wa nítorí lọ Niger ní sún àwọn pẹ̀lú Sokoto àbí ọlọ sí Kútọ́nù ọwá Sheikh Usman wa ṣe ń jọ kan wá lọ lè fẹ́yàwó ní Zamfara láàrin oko Zamfara tí wọ́n ń pè ní ẹbá ń sókọ̀ rẹ̀ Kaura Namuda ìgbà tí wọ́n fẹ́yàwó yìí ọmọ yẹn ń jọ bí ọmọ ẹlẹ́ẹ̀karùn-ún àbọ̀mọ ẹlẹ́ẹ̀kẹ́lò nígbà tí wọ́n wá bí àfáà wà níbi tí àwọn lọ sọ pé wọ́n wà ti bí mà ọwọ́ á ní kí ni wọ́n bí wọ́n lọ́kùnrin ní onídò Valoam èyí tí wọ́n bí yìí o iṣẹ́ ẹ̀sìn tí mo gbé dání òun ni ọ̀nà mi lọ́wọ́ lérí ẹ̀ níjà Muhammad Valo ni wọ́n ń pè ní èdè filatẹ́ntì kìí ṣe Bello kìí ṣe Bello Valo Alawalluham so ìgbà tí wọ́n wá bí Muhammad Valo kódà Usman náà ń fojú fún rárá rẹ̀ ọmọ òun ni máa ṣe àtúnṣe rẹ̀ ló bá gbé kéwú Muhammad Valo yìí máa ṣe àtúnṣe àbúrò bàbá rẹ̀ Abdullahi náà ń fojú ibi tó lọ mú ọmọ kékeré ni gbogbo tí wọ́n wá sí ilé ayé gbogbo ìlú ṣe kò nídìí kó ní long life Muhammadu Bello fayilẹ̀ ọdún rẹ̀ ojú 52 lọ́dún fayilẹ̀ ó jẹ́ sultan ó jẹ́ amiru Sudan ó jẹ́ sadikin Sọ́pọ́tò ó jẹ́ gbogbo ẹ̀ pátá nígbà tó wá jẹ́ tán àwọn èèbó òun làwọn èèbó kó tó wá bá inú ọmọ tó bí ọwọ́ àfi fún afọ àwọn èyí Tijani àwọn èyí tẹ̀sí Tijaniya Umaru Futi ó fọmọ rẹ̀ fún ó tún gbé yín lọlẹ̀ Fúlàní tí ń bẹ́ńtà ṣẹ̀rí báwọn Shehu Alimi agorogojé nínú ìṣẹ́jú mẹ́ta màálà nù kò sínú jurisdiction rẹ̀ kó fún mi ní ìṣẹ́jú mẹ́ta ìṣẹ́jú márùn mo ní owí àbí o ti yé ẹsẹ̀ Shehu Alimi ńgbà tí wọ́n ń bọ̀ ẹsẹ̀ Shehu Jamaa ńgbà tí wọ́n ń bọ̀ gbogbo ìyàwó tí wọ́n mú wá ibi tí wọ́n lọ àwọn tí wọ́n bi tí wọ́n lọ torí pé Ìlọrin frontier emirate náà sọ sí ìgbà tí afa Alimi ń bọ̀ àwọn ojú ọ̀nà ibodè tí ó gbà wọlé ọ̀nà ilẹ̀ Bàrùbá bóde Niger ní bóde kama ẹbọ wọn pẹtẹ dákọlẹ kan Shehu Abdulkadir Benin Shehu Muhammad Abdulkarim Almagili òun náà ní ìdẹgbẹrẹ ilẹ̀ dende tí wọ́n fi ń pàfà wa ládùúgbò wa ní àfà Badende kìí sọ ọmọ Badende kìí sọ ọmọ Dende ìjòkó ló gbé síbẹ̀ ọmọ Katsina ni èyí ń bẹ́ẹ̀ àfà Shehu Alimi ó tún ní ẹ̀rí sí ẹgbẹ́ lẹ́nu pé ẹ̀rọ méjèèjì tí wọ́n gbà wọ́n lọ́rí ọlọ́lẹ̀ fẹ́ àwọn lọ́nà méjèèjì wọ́n sọ tẹ̀yìn fún wa mo fún Professor Jumba àwọn àkànnú àwọn ọmọ tí wọ́n ń pera ọlọ́mọ Alimi yìí náà wọ́n láwọn lọ kóòtù wọ́n ní ìtàn náà kò ṣe déédéé wọ́n á ní kójú wọn lọ wọ́n á lọ lè gbé ìwé tàn wá tó ti pín lé wọn náà wọ́n ti kọ́ ọmọ àná sí wọn fábù yìí ta lẹ́dí káfàrà so ti yé nísìn núpẹ́ yìí afáàfẹ́yàwó bànúfẹ́yà afáàfẹ́yàwó ọmọ Bàrùbá ìyẹn ló fà á ìtọ́sọ̀rọ̀ sọ àmọ́ ìtàn dáadáa ni àwọn bàbá wa tó ń bẹ nísàlẹ̀ ọjà Bàṣánmò àwọn ọmọ Bàrùbá nílé ìyá àwọn bàbá wa tí wọ́n ń bẹ ní Adífà yìí àwọn ọmọ Bànúfìà ni wọ́n fi wọ́n ṣe mágàjì kó Dáúdù Èjì Ògàrí àwọn eléyìí fi ń jẹ ti eré abití wọn lọ́nà mọ̀lẹ́tẹ̀ ẹ̀gbọ́n anábọ̀ Muhammad sallallahu alayhi wa sallam sẹ́yìn táfà Alimi ṣe ń bẹ̀ wọn tó bá kánú ẹnìkan wá fi question kan ránṣẹ́ wa ní ìṣẹ̀ masalatun khatira ó ní ṣe tribalism tá a ṣe ń sọ̀rọ̀ ìyàwó yìí kò ní nǹkan ṣe ń bá fi ṣe yọ àmínú àdóbà ẹ̀rọ ẹ̀zú àti Nasiru àwa sọ pé bẹ́ẹ̀ kọ́
àwọn kọ́lá àkọ́kọ́ ọba tí wọ́n kọ́ yọ Sanusi bàbá Sanusi Lamido Sanusi wọ́n yọ ìyá rẹ̀ àti bàbá rẹ̀ nínú Kánò náà wọ́n ti bí wọn òṣèlú ló yọ òṣèlú ló yà wọ́n lé òṣèlú ló mú wọn òṣèlú ló mú wọn padà tí gbogbo yẹn sì mà ọba Kánò tí wọ́n tó yọ kìí ṣe Daular Usmaniya tá à ń lo Sókótó kalifeti wọ́n ti yọ ọba Hausa náà níjọ́ òun kìí ṣe tuntun àwọn èèbó ni wọ́n fi kíní ìsára wọ́n yọ ọba Sókótó wọ́n yọ nbìkan àwọn ọlọ́wọ́ fàdáwọ̀ rẹ̀ kan lórí ẹ̀rù bá nàbùwà Muhammad ṣẹ́ẹ̀tì yín sìn ọlọ́run sì ní jáde ẹsẹ̀ àmì jama oore àǹfààní tí àwọn àfáà wa Bọ́lájí wọ́n sọ̀rọ̀ kan àfáà Aládì àtàfáà Nuhu wọn bẹ́ẹ̀ níjọ́ tí dámásẹ̀ ní Kánò Alhaji mẹ̀tọ́mọ́súlẹ̀ ó lóun fẹ́ sọ̀rọ̀ ní stadium ẹ ti gbàgbé ó ní Ìlọrin òun ní Duwaila tí Sheikh Usman Danfodi ò dálẹ̀ ó ń tẹ̀ ń bá wá picture tẹ́ bá fẹ́ summarize nǹkan tí Sheikh Usman Danfodi ó ní Ìlọrin lẹ́tìrì ó ní àwọn àmínú òun fún fún pé bàbá yín tẹ́ ń pè ń dáàbò kò tó bá ta ẹsẹ̀ iṣẹ́ ìwà alimi wallahi ta'ala ní ló ti sọ ní Kánò ó ní sábà pé lájú ọba àlọ́ ní kí n máa wà ìtẹ́ ní wóye àbí ìwà nǹkan ilẹ̀ yìí ni wọ́n sì ti sọ mí ní Dambasa ní ilẹ̀ yìí mo ti ṣe gbogbo nǹkan ẹrú wọn lèmi sì ṣe àwọn àwọn tá mọ̀ tán àmọ̀ pé alimi fíì kì í ṣe pé Ibrahim Dabo ó ní Ibrahim Dabo kò ní túṣe ọlọ́kan gbọ́lá fún ni báyìí ló ṣe ó lá máa alimi ó lè yẹn lánàá ó ní Ìlọrin ní ṣe níbo ẹsẹ̀ ṣé òjọ́mọ́ ó ní ẹ̀yìn ẹwà àwọn tó ṣe yìí ìwé tí àwọn afáwa Sheikh Abdul jọ kóòtì Nasiru wa ń sọ ń bẹ̀ pé àwọn táwọn jẹ́ ọmọ alimi táwọn wá láti Ìlọrin àwọn ní ọpẹ́ táwọn dá fún bàbá àwọn Àdóbà Ẹrò bàbá yẹn ẹtí adákùnrin ṣe olùwà aláwọ̀ ẹ̀kọ̀ kan fún Alhaji Àdóbà Ẹrò bismillahir rahmanir rahim Allahu ahad Allahu samad ẹ̀yìn ọkùnrin bàbá tó bí Abdullahi Bayero ni bàbá rẹ̀ òun ló mọ́ 27 nínú àwọn ọkùnrin Àdóbà Ẹrò òun ló mọ́ 37 tí bá ka ọkùnrin àtobìnrin kódà Oba Sanusi bàbá ilé ìtì mẹ́mbẹ̀ òun ló ṣèyàwó fún bí ẹ ti dàgbà tó yẹ pé àwọn ọmọ tí bàbá wọn mí kéékèèké làwọn Àdóbà Ẹrò jẹ Nasiru wá ní tí bàbá yìí ṣe fún àwọn bàbá fún ìyá àwọn olè gbàgbé láéláé bàbá rẹ̀ ń jẹ́ Abdullahi ìyá rẹ̀ ń sì ń jẹ́ Asiya Bayero ó wá ní gbogbo ọmọ tí ń bímọ kó tó bí àwọn àbíkó tó gbogbo ìyá rẹ̀ ọmọ màmá ló sọ lóko ìyá rẹ̀ kò sọ ọmọ Haúsá kan lóko ìyá rẹ̀ bàbá tó bí inú Abdullahi ló wá sọ Alhaji ẹ̀yìn ọmọ ẹni gbogbo àwọn ìyá wa tó máa wá wọn máa Alhaji Abdullahi Alhaji màmá ni wọ́n máa ń pè kó sẹ́ríkì Alhaji ó kọ bàbá rẹ̀ náà lọ òun ní rẹ́gísítà mọ́gà àtàkàdá ní kóòtù ní Kánò ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé Aminu Àdóbà Ẹrò tẹ̀ ń wí ọba Kánò ní àwọn ọ̀rẹ́ méjì tí ò nírú ẹ̀ òun náà ni Aminu Kánò àti Alhaji Aminu Dantata torí ẹ̀ ló fi sọ Aminu Àdóbà Ẹrò tó ṣe wá rí gbogbo ọmọ tí màmá bí Nasiru màmá lọ́fẹ̀ẹ́ ara sọ pé njọ́ táwọn lóyún Nasiru nígbà tí àwọn wá sílé ọba wa ń bá Wàyíkéde Súra sọ̀rọ̀ pé ọwá níbo ni màmá ọba wa ní àwòtẹ́ tí màmá fẹ́ bímọ ó lè wọ́n bẹ̀rẹ̀ àlùfáàdúmọ̀ tó bá bímọ wẹ́ dàpẹ́ sọ olóko ọ̀hún Nasiru ntí Nasiru fi ń jẹ́ Nasiru nù wàláhì màmá lọ́fẹ̀ẹ́ ara sọ fún mi ẹ wo bobi tí tí ń bọ̀ Ìlọrin sọ̀hún kí ni màá fẹ́ fààyàn mẹ́ni pé orin tọ́lọ̀ ń wá ṣe àwa wá ń sọ fún wọn yìí pé ọba àkànbẹ tó ń pè ní Magawata àti Nagawata láti kò tó ń jọba Kánò àwọn Haúsá kó tó ní bá àwọn Fúlàní dé àwọn ọba méjèèjì oṣù mọ́kànlá ni wọ́n ń lò ẹnìkọ̀ọ̀kan ní máàsì rẹ̀ tí ń lo ọkọ̀ nígbà táwọn méjèèjì wá kú ọdún mọ́kànlá oṣù mọ́kànlá sẹ́yìn pé kọ̀tọ́ ọdún méjì àbọ̀ tó dán ọdún méjì ni kọ̀tọ́ ọdún méjì dáadáa ọ̀hún tọ̀hún láyé ọ̀kan wọn ń jagun gbogbo tẹ́ ń jà òun wí ni ẹlẹ́ẹ̀kejì òun ebi ọ̀pàlú ìyàn òjèlú ọba tó wá jẹ lẹ́yìn rẹ̀ wá ní àwọn ọ̀sẹ̀ tàbárùkí pẹ̀lú àwọn ọba méjì wá mú ọkọ̀ ilé àti méjì wá pàápọ̀ òun ni wọ́n ń pè ní tágbà ayé mọ́ sùn táwọn ọba Kánò máa ń gbé lọ́wọ́ ipe nígbà táwọn kó wọ́n máa jà wọn káwọn máa lídìí nígbà táwọn green kébi wọn máa pàdà Kánò iná ń pè ní tágbà ayé mọ́ sùn èmi wá ń sọ fún wọn pé àwọn ọba tó lóṣù mọ́kànlá tígbà àwọn ọ̀parẹ́ Aminu Àdójú ọdún 4 lórí ọba Kánò ìtàn yóò lè parẹ́ ó sì tún jẹ ọba bíchì bẹ́ẹ̀ làwọn yòókù torí náà ìbéèrè run ọ̀rọ̀ ìrọ̀wá rè kò sọ̀rọ̀ ń bẹ̀ àbí ò tí yé dèsè nítorí náà ìwọba tí ń bẹ ń bẹ ìmọ̀mọ́ tó bí wà lọ́rin gan òun lọ́tọ̀ dàgbà nígbà tó fi wà lọ́mọba tí ń bá ń lè kí ara yóò tún gbẹ́sẹ̀ lọ lè kí màmá náà èèyàn méje ni máa fún màmá lọ́dọọdún tí ó lọ Mọ́kà títorí náà ó bí oore fún wa ó sì bí àlùbáríkà fún wa ní ìtàmọ́sọ́lẹ̀ wọn fi ń sọ pé Katangar Arewa Ìlọrin ló ń pè bẹ́ẹ̀ Katangar Arewa hisnu
Ilorin Arrosin àríwá Arrosin àwa mẹ́ta ni òṣìrú wa ní northern town nínú tí òṣìrú ẹ̀dá pẹ̀ mẹ́bìnú without prejudice to other states or other town èèyàn state mẹ́ta nínú dawla Usmaniya àwọn ni òṣìrú wa Adamawa ìyà ni wọ́n fi wọ́n jẹ ní mo bí ní pé ìyà ni wàhálà ni wọ́n ń ṣe àwọn ni wọ́n dẹ́nì wọn ò jẹ́ kí ogun Mahdi kọ́ da ṣé Usman Danfodio òru àwọn ni wọn ò jẹ́ gbogbo àwọn tó ń bọ̀ wá lẹ́lẹ́kejì àwọn náà ni sẹ́ríkì Zazzau àwọn Zazzau ìmára tí wọn náà Imaratul Hudud ni àwọn tó ń pè ní Imaratul Hudud tẹ́ bá dáadáa lálẹ́ bí òsèlè dàrú wọ́n wá fún àwọn kan síbí èèyàn máa bá sọ gbogbo ẹ máa bá sọ bòde ẹ máa bá sọ bòde Ìlọrin lẹ́lẹ́kẹta nínú àwọn ìmára èyí òun ní dídá máa gbé ọba gbọ́ndú ó máa gbò wá bọ́ba ọba gáwọ́ wọ́n máa ní sympathy fáwọn Ìlọrin ni pé àwọn ni wọ́n fojú tí ọ̀tá gbogbo gbà Oye Empire Ìlọrin ni ọjọ́ frontier fún Sheikh Dawud Usmaniya ní oníjó wọn ráyè wọlé ṣe rí i pé àǹfààní tó lọ sí fún wa oore ni Aláàfin Ọyọ lọlọrin jò ní ọba wọn wá fi oríṣiríṣi nǹkan hàn tó eléyìí tó jókòó yìí láti ìlú orin ti wá eléyìí tó jókòó yìí láti báwa ti ṣe ń lè ní ní tribalism tá à ń ṣe ń lè yìí o àmọ́ ńgbà tó sì bá Aláàfin Ọyọ náà rí rẹ pé ẹni tí èsì tí èké irun ńgbà tí ó bẹ̀rẹ̀ ó ní sọ̀lú alánàbí ọmọ ìpínlẹ̀ àlùbáríkà ló ń wáyà yìí àṣàlátù lè bẹ̀rẹ̀ àbí ó ti yé nìsí ńgbà tí ó sì dìde ó lè tẹríba ó sì lọ àmọ́ ńgbà tó dọ́fà yìí náà mọ̀ bó ṣe ijó lọ́kàn bẹ́ẹ̀ tí ń jó ń bẹ́ẹ̀ òjò ń lé ọba ọmọ ilé ìpínlẹ̀ àfọ alimi is different ńgbà tó tún dé ọ̀fà kẹ́límẹ̀ká ọ̀rọ̀ kan tí ọba sọ fún ọba ọ̀fọ̀ ní ń pa ẹ̀rọ lè gbọ́ ó ní wọ́n pé ọ̀fọ̀ ò ṣe pálí àfọ alimi subhana rabbika rabbil izzati amma yasifun.